Hasbunallahu wa ni'mal wakeel. Hasbunallahu wa ni'mal wakeel. Hasbunallahu wa ni'mal wakeel. Hasbunallahu. Wa alaikum salam. Bismillah. Káàsán ọmọ mi, ẹkùjọ́ mẹ́ta, bó ní ilé ìwé yín, pẹ̀lẹ́ ṣé ò sí tá ayé o. Kó má bàa sí ni sà. Wọ́n fún wa ní assignment ní ilé ìwé wa ni sà. Òun ni mo ṣe wá rí, wọ́n ní ká sọ ìyàtọ̀ tó wà láàrin Fidal àti ọjọ́ ìbí. Òun mo ní pé kí n tún tẹ̀yìn dẹ̀kun yé wá. Sórí àwọn olùkọ́ yín yẹn wọ́n lóye púpọ̀ jù. Ìdí gan nìyẹn tá a fi fẹ́ kẹ́yìn ọmọ wa kẹ́ ẹ máa kàwé. Bẹ́ẹ̀ ṣe ń ké ẹ kàwé mọ́ kẹ́ ẹ lè lóye bí ìtàwọn. Nítorí ìbéèrè ńlá ni wọ́n béèrè yẹn. Ṣó ti rí Fidal ó dá lóòótọ́, ṣùgbọ́n ó máa ń da kí a máa ṣe àyẹ́sí ẹni nígbà tí wọ́n wà láàyè, kí a máa rántí wọn, kí a máa ṣe wọ́n dáadáa fún iṣẹ́ ibi tí wọ́n ṣe nígbà tí wọ́n wà láàyè. Let's celebrate them while they are living. Kódà nǹkan tó bá wà yìí, orí àdúrà tó bá mi tí mò ń ṣe yìí, èèyàn kan ni mò ń ṣe fún. Èní gangan lọ́jọ́ ìbí ẹ̀. Mo ń sọ̀rọ̀ nípa Alhaji Abdulwaheed Adérẹ̀mí Afọláyan. Èní gangan lọ́jọ́ ìbí ẹ̀. Ọkùnrin pàtàkì ni, ó ṣe dáadáa, ó ṣe fún nílé, ó ṣe fàlejò, kódà ní mọ́ṣáláṣí ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ fún wa. A gbọ́dọ̀ máa rántí ẹ̀ nígbà tó wà láàyè ká ṣàdúrà fún. Olówó orí ọkọ Fọláṣadé Abọ́sẹ̀dé Afọláyan, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Bọ́kọ ṣe ń ṣe dáadáa níyàwó ń ṣe dáadáa, ló ń ti ọkọ ẹ̀ lẹ́yìn máa ṣe sínú ìjọ, máa ṣe sínú ìjọ, máa ṣe sí mọ́ṣáláṣí. Ìdí nìyí tí a fi gbọ́dọ̀ ṣe àdúrà fún. Òun náà ni bàbá Adizat Tèmítọ́pẹ́ Afọláyan, àwọn ọmọ lálùbáríkà. Òun náà ni bàbá Faisal Adékúnlé Afọláyan. Àwọn ọmọ rere tí Ọlọ́run fún ni gbogbo wọn la ṣàdúrà fún. Ṣùgbọ́n sórí kí n tó tẹ̀síwájú nínú ìbéèrè ẹ̀yẹ torí mo ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ. Màá fẹ́ ká jọ ṣe àdúrà fún ọlọ́jọ́ ìbí èní. Mo ń sọ̀rọ̀ nípa Abdulwaheed, Alhaji ni Abdulwaheed Afọláyan Adérẹ̀mí Afọláyan. Jẹ́ àṣàdúrà fún. Ká fi kúlẹ̀ aláwọ̀ kan, iná àtẹ́ná kan, ká sì fi fátíà ká fi kásẹ̀ ẹ̀ lẹ̀. Bismillahirrahmanirrahim. Inna atayna al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad, Allahus samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta 'alaihim ghairil maghdubi 'alaihim waladdallin. Amin. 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 Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu alal mursalin walhamdulillahi rabbil alamin. Ní báyìí, a tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Alhaji Abdulwaheed Adérẹ̀mí Afọláyan. Onílọ́jọ́ ìbí ẹ̀ ò ní gbọ́mọ sí, ò ní gbáya sí. Gbogbo àwọn iṣẹ́ tó ní kò ní dìṣẹ́ mọ́ ẹ lọ́wọ́. Lókè ló máa lọ. Àdúrà tí àwọn tó ń ṣe láàánú tí wọ́n ń ṣe fún ẹ á máa bá ẹ. We've got nothing to say than to wish you happy birthday. This is your day of joy, your day of joy, your day of joy, your day of joy. This is your day of joy, your day of joy, your day of joy. This is your day. This is your day of joy, your day of joy, your day of joy, your day of joy. This is your day of joy, your day of joy, your day of joy. Lọ́jọ́ ìbí ẹ, ó kú àṣeyẹ, èmi aṣọ́bọ̀ ẹ̀ láyé. Èmi lọ́jọ́ ìbí rẹ, ó kú àṣeyẹ níkẹ́, èmi aṣọ́bọ̀ ẹ̀ o. This is your day of joy, your day of joy, your day of joy, your day of joy. This is your day of joy, your day of joy, your day of joy. This is your day. This is your day of joy, your day of joy, your day of joy. This is your day. This is your day of joy, your day of joy, your day of joy. Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o,
máa mọ̀ èmi ò mọ̀ o ọ̀gángan ibi tí ń bá ti mọ̀ pẹ́ mi wá ọ̀gángan. Ìwọ ò mọ̀ ṣẹ́. èmi ò mọ̀ o ọ̀gángan ibi tí ń bá ti mọ̀ pẹ́ mi wá ọ̀gángan ibi tí ń bá ti mọ̀ pẹ́ mi wá. Má gbọ́, ìwọ ń yin ọba tó dá ẹ sáyé. Ìwọ ń yin Ọlọ́run tó dá ẹ sáyé. Àjọ yìnyín. Ọba tó ṣọ́ ẹ láti bẹ̀rẹ̀ ayé rẹ wá. Yìn Ọlọ́run tó dá ẹ sáyé. Òní o lọ́jọ́ ayọ̀ rẹ. Òní ṣá lọ́jọ́ ìbí.